Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, subscribe, hete. Facetv was Wobi. At your mobile pay, Oboba, Mama, Ayoba, Baba, Obadi, Ogogo, Oboba, Latif, Oboba, Latif, Anoba. Yeah, that was a quick book. I'm going to go to the house. Ọkùnrin àbírò obìnrin àbíyè lọlọ́run máa jogún fún wọn láìpẹ́ láìjìnà tó bá máa jọdún tó ń bọ̀ báyìí a tún bá bá wọn kó mọ lágbára ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi gẹ́gẹ́ ẹ ṣé o inú mi ń dùn púpọ̀ sí yín torí mò ń sọ fún yín pé láìsọ ọlọ́run kò sí Ereko láìsẹ́ ìgbọ̀ngàn olólùfẹ́ mi kò sí Ereko àmọ́ mo wá ń dúpẹ́ pé ẹ dúró tì mí. Ẹ ṣe mi gbẹ pẹ̀lú mi òun ló jẹ́ kí Ereko náà ṣì máa wà ẹ ṣe púpọ̀ olúwa wà pẹ̀lú yín a kú ìpamọ́ ọdún ayabo ọlọ́run wà ní fọdún náà ṣòpin fún wa a ní fọdún ìdágbére fáyé yíyá 2022 a tún wá dùn fún àjà 21 lọ gbogbo nǹkan tí a ti wá fi dùnú kójọ nínú 21 ọlọ́run wà ní fìbínú ẹ̀túká lágbára ọlọ́run. Mo fẹ́ béèrè kan ǹjẹ́ ti bá mi wo Mojísọ́lá MJ ní àpáta TV ẹ lọ bá mi wò ó bá tún bọ̀ lọ́nà Sunday ló bá jáde báwo ló ṣe rí o tí mọ̀ ẹ pàdé wa nu MJ Mojísọ́lá àpáta TV ni o another online ìṣèkáta bìtì ó dàbọ̀. Ẹyin ìyàwó òní bẹ́ẹ̀ yí o. Wọ́n á lọ́ra wọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ́n á gbó wọ́n á gbọ́ èsù ẹ̀ṣẹ̀ òní yà mú lọ́la lùkúnra lọ́la méjìláti lọ́la wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ni orí gbogbo orí ìnságàmù ló gba ayé kan lágbára ọlọ́run wọ́n á bọ́kùnrin àbíró obìnrin àbíyè inú lè wọ́n òní gbóná á máa gbòòrò ni á máa dùn ni á yọ̀nà máa bá kalẹ̀ lọ́la láódá wà lárúbáta ní lábìlá I'm gonna go.
Ti wo koko mori na wo koko mo kono kono
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Wunmi.